يسبي كادا القران لو يسبي كادا لو انت بس جاي قضية تسا current affairs لا ما في قرى عليكم إني أقبل القرآن يي. لا تقبل القرآن يي. شهر رمضان الذي أنزل فيه القرآن
هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصومه شهد منكم الشهر لون المفردات المفردات لألفاظ القرآن سيلا يوتم الشهيد فوين لا يميون تونغ باسو تونغ بالو شهيدا اوري شهيدا اوجيري شهيدا هو امبي ها اوبا اوري ادورا او امبي شهيدا ني دلالة ظنية اما كيان بي ايان او كان تو كاني او ني تون مو اوريشيريشي سياق الكلام يان ني او ما يان بي اشين لو اوكون او اشين لو كون اورو بابا هان اشين لو كون اورو لو با تي بو اها اورو لشين اووي اووي لشين اورو اومو لشين اووي تورو با سونو من شهد منكم الشهر وصاب ان تو با بالايي ني ان تو با جيري سي ان تو با ري ان تو با وا نبه بال قران تي ري ني بن سي يي سي بي اي وان تو تو با كان لو وا ما سين تو لو وا ما سين تو القران ebe so awa muawe amojo kale eh won imojo kale ah won kin le fi mo kin le fi se kini won wa so fun eni sin pe won mo ebo emi so fun eni sin awon baba wa so fun eni sin wi pe to ba di April 8th. Nobody get me 8th. On the 8th of April. On the 8th of April. In God have him my pe osupo oyo e ta fi mo pe ojo bayi ni o le o je ka mo yi pe eclipse o sele. ojo marun ni ojo marun ni o tun wa awon ni mimo mi so pe okay ojo marun yen leyin gba ta ba wa die ti won mo tori ile tobi ere to si nsa ati to nsa kò sí nǹkan tó yára tó ìmọ́lẹ̀ kò sí nǹkan tó yára tó ìmọ́lẹ̀ pè yẹn nírọ́ tó pè yẹn nírọ́ ìgbà bíbù ń sọ nǹkan tó bá ní nǹkan tẹ́nu ẹ̀ kàn bá ló ń sọ ìwọ pè é nírọ́ lọ́dọ̀ àwọn onímọ̀
sobe ko sin to yara to imole ko sin to yara to imole ere to wansa ere ti o sa yo sabe yo sabe pelu bo se nsa pelu bo ti se sa il o se mu ile o nfa ile re sare be Oh, tu vas sari be, don't find it. Don't want to just sari tell me. Now I'm here. Ako sari tell me. Fa. On fa ni. On fa. O shupa. On wole ni. O shupa, on wole ni. Ayakala. Oh, bo. Amin. Ayakala. Allah. Olorun so pe bi o ba yi e ta ba nso fun pe awon omo to fi tu Quran po ara awon omo yi o fi tu Quran oni la shamsu yambagi laha antu dibikal qamara wala laylu sabiqun nahar wa kullun fi falakin yasbahun La shamsu yambaghi laha an tudrika al-qamara wa al-laylu sabiqun nahar wa kullun fi falakin yasbahun Kini tumme an tudrika al-qamara kole le pa bo itumme ko en La shamsu yambaghi laha ko tofo Anto de Rikal Komara. Ko ti e mo pe kankan je to nje komoro. Ko tofo ko ti e mo pe kankan je osupa. Ko tofo ko ye. Ko ye. Ko ri. Ko ri. Wala laylu sabiqun nahar oru e gba waju osan oru ki si gba waju osan wa qulu wala yasbahun ninu obiti orun ninu obiti orun ko mo ko supa wa ko mo ko supa wa inu obi ti osupa inu obi ti osupa ohun na sa ere ohun na sa ere nibe nibe gbogbo kaluku inu obi ti won yen gbogbo kaluku kullun fi falakin yasbahun won lu enu awo won ni inu obi ti won o wa won lu enu ninu awo won ninu awo won ni Wa shamsu yambaghi laha an tudrika al-qamar wa al-laylu sabiqun nahar wa kullun fi falakin yasbahun Sese re ala fi tu ele Sere ako Ba eni ti o ba mo imo sharia ko le tu al-Qur'ani soro sharia mi lo lo ambe bo ko ti la ba ka le soro sharia lo lo ambe ah se wa adam o mo kiu o de azari won da pada won gba won so imo so eleyi ta tu yi eyi ta tu yi se se wa adam lo je ka wa mo adam lo je ka wa mo gbogbo ye gbogbo ye gbogbo ye tele e ma o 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 awo eyin le awo eyin le wa ta ko ti a ti eyin no bo pa pa ta awo pa pa
مصباح لا الشمس ينبغي لها ان تدرك القمر ولا الليل سابق النهار وكل في بلد يصبح ẹni tó sọ wípé ọjọ́ márùn-ún àti ẹni tó sọ wípé ìṣẹ́jú mẹ́rin ló máa fi kọjá lórí ilẹ̀ pẹ̀lú eré tílẹ̀ ń sá àti eré tó rùn sá ìṣẹ́jú mẹ́rin yẹn péré òun ni ọ̀sán fẹ́ fi dòru àti tàkọ́kọ́ àti tẹ́lẹ̀ kejì alukurani ti sọ àtàkọ́kọ́ àtọwọ́jẹ́ máa àtọwọ́jẹ́ mẹ́yìn gbogbo alukurani ti sọ kalẹ̀ ìṣẹ́jú mẹ́rin ìṣẹ́jú mẹ́rin sọ kalẹ̀ àtọjọ́ àtọjọ́ ẹ pé ókè ká wà lóru ká wà lóru lọ́jọ́ tó gùn lọ́jọ́ tó gùn kama sininu mọlẹ rara kama sininu mọlẹ rara o ja si kokun kunrin o ja si pe okun ni alqurani ti so alqurani ti so ba lo be qul araaytum in ja'ala allah 'alaykum al-layla sarmadan ila yawmi al-qiyamah من إله غير الله يأتيكم بضياء أفلا تسمعون قل أرأيتم قلنا بوري إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة قال الله بعد بكوه ما بفن واتاني رسرارا إلى يوم القيامة dojo alqiyama man ilahun so fun mi ta lo lohun ohun ta lo lohun na to yato so lohun ya atikum bidiya afala tasma'u tole mu mole wa bayin afala tasma'u egbo ni abe egbo qul Kun tun so fun won in ja'ala allah alayhi abari inna ara sarmadan to ba ni pe ko so ma be lo gbere ila yawm al qiyam ila yawm al qiyam dojo al qiyam man ilahun ghayru allah yatikum bi laylin ta lo lohun na nabi ta lo lohun na ti o mu oru wa fun yin te si mi nbe afala tubsiru eri ni abeeri wa min rahmati ja'alakum al-layla wan nahara ninu ke ja'alakum al-layla wan nahara litaskunu fi oshoru oshe osan fun yin litaskunu fi ke ma simi nbe ولتبتغوا من فضله ولعلكم تشكرون واجي جمو مومبه ولعلكم تشكرون ويا دوبه فلون الي اوفي هاي بي èyí tá alukurani wí àtèyí tá àtú àtèyí tí a fẹ́ tú ìwọ́n bí tó bá wà
ìwọ ni bí yóò tó bá wà. Ṣé wàá dá mọ̀ mọ́ kí ó? Ṣé wàá dá mọ̀ mọ́ kí ó lẹ́nu rẹ̀? Nǹkan tó kọ́ wa nìyí. Ohun tí bàbá wa ṣe Adamu kọ́ wa nìyí. Mútẹni múta àfá rẹ wá. Mú ti àfá rẹ wá. Ọ̀gbọ́, mú ta àfá rẹ wá. Ti bàbá wa làwọn wí yìí, mú ti bàbá rẹ wá, tàbá wa la wí yìí, mú ti àfá rẹ wá. Àwa fẹ́ gba bòmí, ibẹ̀ náà là ń ké o. A fẹ́ gba bòmí, ibẹ̀ náà là sì ké. O mu orú nǹkan táwọn wí yìí. Orú nǹkan táwọn wí yìí. O mu wa. O mu wa. O sì máa fà tó múrú ẹ̀ wá. O wà fún wa fà tó múrú ẹ̀ wá. O mu wa. Nǹkan tí mo fẹ́ wí yìí, o tù. Nǹkan tí bàbá fẹ́ wí yìí, o tù. Ẹgbẹ́ tí ẹ pọ̀ báyìí, máa farabalẹ̀ pọ̀. Tó o bá ti tu fún wa, ẹbí léèrè. Ẹbí léèrè. Kàbàrú ń fi láàrin bí àwọn ọ̀há tí ó sàmẹ́. Léwo líle lè mi bírú sí lè fi kiri. A náà dé láàrin tó fásitì. A náà jẹ́ àwọ̀lá. Màá dára fi hà. Wọ́n á bí a jàbẹ̀lẹ̀. Àwòrán yà. Àwòrán yà. Àwòrán yà. Àwòrán yà. Kálítà tó jí láti kàá. Kálítà tó jí láti kàá. Ilmul Falak. Nàìjíríà. Ok, Nàìjíríà 81. Àwọn tó ṣáájú wá kà ó. Ṣítọ́ bàbá ló kọ́ wọn. Àwọn tó jáde ní 77, àwa jáde ní 81. Wá mú àfáà tó mọ ẹni tó ń jẹ́rọ̀ sọ ọ́ fi wá. Mú àfáà tó mọ ẹni tó ń jẹ́rọ̀ sọ ọ́ fi mú wá. Nílùú yìí. Nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá. Títí di ìsìn. Títí di ìsìn. Tó bá ní níjọ́ yẹn, òun kún ọ lémi ẹ̀. Fẹ̀láàrùdì tó dé orí ilẹ̀ yìí. Àwọn ọ̀há tí ó sàmà. Sàmà ló fi ránṣẹ́ sí wọn látòkè. Lè olílé ẹ̀yìn mi, bèrú súlé fíkèrè. Ó fi ránṣẹ́ sí àwọn onímọ̀. Bèrú súlé fíkèrè. Àwọn tá a máa pè ní òjíṣẹ́ làákàì, òjíṣẹ́ rò rí. Yà
أن هذه الأرض كانت أولا كانت أولا لك قبة ما ترى بحرا ما ترى بحرا أو نيودم أو جبلا أو نيروكيم أو سهولا أو نيريبكبل إلى برسا أو روعا أو نيريو برسا أو نيري أو نيروكيتي أو سهولا أبيك أتي وارونا أو ريا بازار والبعضنا ما أبي ريا دو أبي أبتا zaru algatu dawon ododo be ti won tan tan ti won tan tan to tutu nama mi sahabi jadae matare mi sahabi jadae matare ojo lo se gugu e lo je o rorun o dagba pe lojo ni إنها شوفوا كوتي كوتي وان بين كاكاني بيج باند بيج باند بيج باند وان بين كاكاني بيج باند بيج باند بيج باند بيج باند وان لا كوكون كتو كوشيلي باو ti o ba wa o la koko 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 sele ba o ba o to dun ni nu san me nbe pelu awon kini o lu e ta wara wara o o lu bi awon kan won inu awon kan to bi yen ni le wa nbe inu awon kan to bi yen Neptune wa nbe ina ata wi en Uranus wa nbe Venus wa nbe ha Mercury wa nbe Zahara ni Venus arawa si o ti sun lo ni o ti gba de supa ko la won yen irawo ko la won yen irawo ko ni won irawo ko ni won planet planet o ya to si star o ya to si star agege planet la won planet ti le nje kan be ti le wa je kan be na kanati katilika il ahawa o da ge bi awon mo ye tu ku ni o da ge bi awon mo ye sairati daira inu awon rawo sairati dairati awon rawo ti sairi tawon na kun sona haula samusin ya idan najira asi pe won yipo shumusu shamsu tan lo yi o tun ku awon shumusu mi o mo tan lo yi o tun ku awon mi to fi yapo si ta awon wo yi awon awon yen ni najirat awon yen ni najirat awon comet comet awon comet comet ko
comments. Tele gbogbo won pata won di birigidi soju kan ni won di birigidi si oju kan ni kun ti le ta wa ira tan bi ta sore kun ti le ta wa ira tan bi ta sore o ma wo won le yo kan bayi ni o ma wo won le yo kan to wa fun pa ogu gbogbo e fun sisan na ma sha Allah mo badun fa salati me za seli ninu awon didi to di yen lawon kan wa jade latare nto mi ni ha so biru wa jesi ke lawon mi wa me wa jesi e to tobi wa me bimuna fula akinde anda orunbi gbogbo won lo ninu awo first akara li kullu fiha anjuma kan wa lo daduo lo toto anjuma won je irawo laye won so iru orun yi tun wa irun yi o tun wa Aula gairi samu si la mo te se dire Awon yen o ma yipo orun ta mo yi Awon yen o ma yipo orun ta mo yi Awalan ni butunu min an fasala Amanu awon to yipo orun Akoko nu won to koko ja o ja lo so ona ti eji neptune neptune lo koko ja o ja lo so won ti e lota o ja lata o le ja ko le kuro laro orun ko le kuro laro orun magnet ti o ma mu yi wa laro orun ti o ni je o jina si magnet ma n be laro orun ti o ni je ko jina si orun ko le kuro laro orun iyen neptune Laina laina mayura nusu ya laina tuala Uranus laina ni Uranus Uranus ya di zuhala on tele kini zuhali thumma lil munzari birri khuntala aku mushteri mushteri yen mi rihun dala ohun tele mi rih fuma zilardu fanzara tuma aku ile fanzaratu koto kanle o muzaratu o ni Venus Mabada gairu akhi halasore wa tu gbogbo kini ta wi gbogbo ta ni ti baba wa kale ti o ma se adamo fun wa yi wa tu bo si salaye ba bi si lo bi fun baya ko an do so ko so gbogbo ta wi wa salaye awon afalu yi àwọn afá àdúgbò yìí tẹ́fẹ́ máa fi kọ́ra náà ṣe ha adam tẹ́fẹ́ máa fi máa wé ṣe ha adam èwo ló tú èwo ló kọ yín èwo ló kọ yín wà àbúzà láti fi ṣàbò sí kíkàdá wàlá èyí tó ṣáájú zaharatu òun kọ́ṣe òun ó yípo lára òun wọ́n là á pé rọ́bù ṣàyà rẹ̀ gàdá òun sì ló súnmọ́ òun jù ọ̀tọ́rìdì wáyé àṣàrà kálífà òun tó ó lálé gbàdá ó yípo lára ẹ̀
طول المدى لا إلا يوم يقولار لبين فما ملارد زاني تزمان ونجي تون أكبا واجو لارو روية قلب علي مري خصوم علي مشتري لأي مري خوكا مشتري أرضنا كانت لها مشتعلة وعقاً إليه إليه كانت مشتعلة ومشتعلة ومكويناني مسلمنا شام مسلمنا لاجب باتوتي لا لارون لا بد ذلبي دوري مدخلا كما لو كما بو قتلة فيها اللهيب تداما دوينا بقوارا إلي إناني ويا ترمي في الوحدة شرعي إتا وارا تون تاي نبي إنا تون إنا تون بونا تون يكو لارا لبه لارو ربه أون لبه ما ترى اليوم من المال الهامين إبلو تشيري فولكينو والبراكينو أولانيو تاكل جهيم البراكينو فولكينو ستون تاكل جهيم تون قشي إنا جانما ومن الزل زال زياه للحزين بلوت ما واري عن زل زال عن أتكويك دل أن الأرض فيما قديما أيتو جوه إلي شاجو ذات جرم دائم مسعين أولا كان يؤمن أن جونا فلو بوجه اوشي يكو به انما كل ما كان بحال سيلا بابا دواري ليني تون توجي اومي تون شان هو يدو قرتان بالدوارا او توكا سي بو بيلي شي يكو او با فهم ريرو توكون رو jazbi ya ti le nfa to nfa to na nkan di ko nlo nfa ruru okun o ka za kalardu fi madiz zaman ni fi madiz zaman la won gbe to igba to pe kurawiyan qad gadamu litalima kurawiyan nkan to jale ile kurawiyan ko dabi bolu ki se bolu na fi mi bolu ama kurawiyan ora ege bi o n se bolu gudu o si o si se pelebe be na rogodo pelebe ni kura wi yanie juru muhammed ti o rogodo yen oke ile oke ile ogun bo se ri niyan oke ile ogun yen ogun lo di odo lo di okun oke won pe awon yen ni tadori sul ard Allahu Akbar. Tawe rigile. Masha Allah.
Oh, Baba professor. Oh, Baba professor. Oh, wait, I'm going to be sure not to go. See, I'm sure not to go. Koleye. Koleye. Oh, what is the year? What is the to go and carry on with the DJ? What's up, Baba? What's up, Baba? Tomorrow. What's up, Baba? Yeah, Baba, I need tomorrow. Tori o gba wa lasiko o ira ami osupa de bi ti o kun wa o ni osupa ti jade lara le dede bi to wa en ohun lo supa ti jade lara ale to wa to ro ojo to di o to da omi ni dede bi ti o ku wa yen ibe bi osupa ti jade lati ile jade lati ara ile omi to wa po yen lo po ọgbun o ti dọgbun o ti di ọgbun omi wa po jazibiya to wa lara alẹ ati osupa ọpa to wa lara alẹ ati osupa ohun lo ru omi okun ohun lo ru omi okun ọba mọ yun gbogbo ita wi lọka abi o ma bọ wa abi o le wa a ko ni kiu a ko ni kiu Jamsi omo orun ni ile omo orun ni ummul qamari ohun lo bi osupa ohun lo bi osupa ya kumla la shamsu yanbati la kudrika al qamar wa la laylu sabiqun nahar wa kullu ya soro tele mi fe ma ya soro won la o fe ma ya baba won fe ma ya si awon oro mo tele won fa awon ni won fa awon ni won fa ngba won da ke won si tenu ni bale boye won be ko si ye won won se n bi pe se wa adam ko la ki sa fa le yoruba awon so pe se ala wa won ti la fa sọ ẹni tí wọ́n kọ́ táwọn afáyín kọ́ sọ tó láàmì láta
Ìlọrin kí lọrin tó ìrọ́ gbùrùgbùdù, kí lọrin tó jẹ́ lọrin tó ti jẹ́ kìíní kan nílùú àwọn ti ń jẹ́ ló ti láàfa lámúye ni ọba ìlú yìí tó kọ́kọ́ gba Islam. Nígbà àwọn lóyún ẹ̀. Nígbà tí wọ́n lóyún ẹ̀. Ọba ìlú yín. Ọba ìlú yín. Nígbà náà. Nígbà náà. Kèfèrí pọ́nbélé ni. Kèfèrí pọ́nbélé ni. Mọ̀ ń bọ̀. Kèfèrí pọ́nbélé yẹn. Wọ́n wá rí àfa. Àwọn àfa àwọn tùjára àwọn tí wọ́n máa ń káàkiri yẹn. Wòlí Ọlọ́run ni wọn. Ó jẹ́ àfa. Obìnrin lòun ti ń bí. Obìnrin lòun ti ń bí. Òun fẹ́ bí ọkùnrin. Òun fẹ́ bí ọkùnrin. Òun ó ṣiṣẹ́ fún ẹ. Ọlọ́run ó ṣiṣẹ́ fún un. Májẹ̀mú tó ń fiṣẹ́ fún ni pé ọkùnrin tó bá bí yẹn a máa pè ní Muhammadu. Májẹ̀mú tó ń fiṣẹ́ fún ni ọkùnrin tó bá bí ni Muhammadu ni ó máa pè é. Nákàlí ẹ̀ sì wà. Nákàlí ẹ̀ sì wà. Bẹ́ẹ̀ni. Ọkùnrin tó bá bí yẹn Muhammad gbọdọ̀ wà ní orúkọ ẹ̀. Ọkùnrin tó bá bí yẹn Muhammad gbọdọ̀ wà ní orúkọ rẹ̀. Nọba ìyàwó bá lóyún. Ìyàwó bá lóyún. Ìgbà tí ó bí. Nígbà tí ó sì bí. Ó bí lọ́kùnrin. Ó bí lọ́kùnrin. Láàrin ọ̀sán. Wọ́n bá sọ di Muhammadu lámúye. Ọlámúye. Ọsọ́lì Mọ̀mọ́dì Ọlámúye. Lámúye yẹn ni wọ́n wá ń pè é. Lámúye yẹn ni wọ́n wá ń pè é. Bí Ìsìláàmù ṣe wọ̀lú yín ni ẹ̀. Bí Ìsìláàmù ṣe wọ̀lú yín ni ẹ̀ tó sọ pé tó bá pàṣẹ ilẹ̀ àbàdé ìmọ̀lá ń pa ìwo tẹ́tí bọ́ dáadáa. Ìlọrin. Ìlọrin. Mo sọ ń jọ wo bí mo ní. Ìgbà tí ṣé wàá lè mi dé. Ọba òkè Súnà. Ọba òkè Súnà. Site University. Site University. Temporary, kò ń ṣe temporary. Àbí takọ́kọ́. Takọ́kọ́. Lẹ́gbẹ̀ẹ́ teaching hospital. Lẹ́gbẹ̀ẹ́ teaching hospital. Mini campus. Mini campus. Ibẹ̀ ni òkè Súnà wà. Ibẹ̀ ni òkè Súnà wà. Òkè Súnà dá àwọn yìí tí Ṣéwà Alímì bá wọn. Òkè Súnà ti yá wí yìí tí Ṣéwà Alímì bá wọn. Ibi tí mo wí nínú kámpọ́ọ̀sì yẹn. Nínú kámpọ́ọ̀sì yẹn tí bàbá wá wí yìí. Ibẹ̀ ni òkè Súnà wà. Ibẹ̀ ni òkè Súnà wà.
ti se wa alimi fi wa ton fi gba idaji alquran to ku lodo se wa alimi ton fi npe ni alim odo re ni won ti gba idaji alquran to ku ta wa pa re to ko fo nbe le ton fi npe ni alimi ibe ni so lagbe oruwa ibe ni so lagbe oruwa so lagbe ru so lagbe ru àwọn wọ̀nyí láti ilẹ̀ Yorùbá ni wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ sá lọ síbẹ̀ náà fi ń pè ní òkè Súnà. Má ṣe ń pè ní òkè Súnà. Ìlọrin ò tí ì fẹ̀ dé gbogbo ibi dáadáa wí débi tó tí ó délé ọba kò ju bẹ̀ yẹn náà lọ. Wọ́n wá sí pé ńlọrin jọ́nà. Wọ́n wá pé ńlọrin jọ́nà. Ṣé wàá lé mi dé ni wọ́n ń ni kálukú ń tọ́ ṣé wàá lé mi wá? Ṣé wàá lé mi dé ni kálukú ń tọ́ ṣé wàá lé mi wá? Gbígbàdúrà tọ́lọ́run fún. Gbígbàdúrà tọ́lọ́run fún. Àti mímọ̀. Àti mímọ̀. Àti mímọ̀ tí ẹni àtẹ̀sìn. Àtẹ̀sìn. Bó ṣe di pé okun nìyẹn. Wọ́n lọ bẹ́ẹ̀ kálukú ń wá. Kálukú ń wá. Ṣé wàá lé mi àfáà tó ń gbàdúrà ẹ̀ tó ṣe kí ni ẹ jẹ́ lọ bẹ̀. Wọ́n fi ẹlẹ́bọ wọ́n fi bẹ̀rẹ̀ lọ́rin. Wọ́n fi ẹlẹ́bọ bẹ̀rẹ̀ lọ́rin. Wọ́n sì jọba kan rí ń bẹ̀. Wọ́n sì jọba kan rí bẹ̀. Kábà sọ pé ọba yìí wọ́n ti ń dádé fún un. Kábà sọ pé ọba yìí wọ́n ti ń dádé fún un. Àfáà Límì kò sì wá ọkọ̀ kò ṣe pé kìnní yẹn ló ọlá yẹn ló gàgà. Àfáà Límì kì í ṣe pé ọba kì í ṣe ọlá yẹn ló jẹ́ ọ́ lójú àbí yẹn ló wá. Lóbi já sí pé Abdulsalami ni àkọ́kọ́ ọmọ ẹ̀. Lóbi jẹ́ pé àkọ́kọ́ ọmọ rẹ̀ Abdulsalami ni. Àwọn tó jọba nìyẹn. Àwọn tó jọba nìyẹn. Ẹbọ wo ni wọ́n ń ṣe ń lé ṣé wàá lé mi? Ẹbọ wo ni wọ́n ń ṣe ń lé ṣé wàá lé mi? Kò ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí. Wá pa ìtàn lọ́rin fún wa. Wá pa ìtàn lọ́rin fún wa. Ká pa tìlú ẹ fún wọ. Ká pa tìlú ẹ. Wọ́n sọ Mùsùlùmí bá fi ilá hàn tó délé kàrí kọ́wọ́ wọ́n lálẹ́ ìlú sàbíkù náà wà fún olóògbé pàtàkì ẹ̀sùpàgọ́. Mo rí pago méjì kọjá.
تقبل منا إنك أنت السميع العليم. آمين. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم.